ọmọ Olúkòyí, Ìkòyí Ẹ̀sọ́, ọmọ agbọ́n ṣinṣin, ọmọ agbọ̀n ṣinṣin, ọmọ gbọ̀ngbọ̀n tó dì lẹ́sìn lẹ́yìn ohun tó sí, ọmọ igi gogoro tí ó yan, ọmọ igi gogoro tọ́ya dínà ẹ̀gàn ní kókó olówó tí ọ̀jẹ̀sìn Olúkòyí olóró kókò jẹ́sìn Olúkòyí olóró dé. Ọmọ bẹ́ẹ̀ pa bẹ́ẹ̀ mú làbá rogun, bẹ́ẹ̀ lè pa bẹ́ẹ̀ lè mú. Ọmọ ogun burú níjọ́ tó Olúkòyí gbọ́jọ́ ọkú, níjọ́ tó gbọ́jọ́ ọkú ọlọ́ọ̀gbá lùkàǹgbà, ọgbà ro, ọgbà ṣẹ̀fẹ̀rẹ̀, ọgbà dandan. Ọmọ gúgúrú jiná ẹ̀yàwó àjẹ, ọmọ àkàrà kúrú jiná ẹ̀yàwó àgbà. Ọmọ agún balẹ̀ ikú dojú àkàlà balẹ̀ wọn àjẹ̀dẹ̀, ọmọ òní ìfẹ́rẹ́ balẹ̀ ó jẹ́ fún akọni lójú ogun. Ọmọ Olúkòyí ẹni Ìkòyí fọ́ọ́bà tí ò lóyún, ohun ọmọ lọ́tán lára olúwa rẹ̀. Ìkòyí fọwọ́ bà mí, ọmọ wà lára mi. ọmọ akúmọ́dùn wọn, ọmọ akúmọ̀rùn wọn lọ, ọmọ akúnjọ́ kébi ń pẹyẹ, ọmọ akú yakata, ọmọ asùn yakata. Olúkòyí ni mí, mo sì dì pé ìmọ̀ kalẹ̀. Ọmọ ewé ìgbà wọn ò yá súkọ, ọmọ ewé ìgbà wọn ò yá súkàrà. Ọmọ ogun lọ́sàn, ọmọ olè lóru, kì í sólé aṣọ, kì í sólé owó, olè obìnrin ni. Obìnrin tó bá ṣe rọ̀gbọ̀dọ̀ làwa máa ń pín lé tíá. Ọmọ bẹ́ẹ̀ pa bẹ́ẹ̀ mú ẹ̀ lè mú ẹ̀ sì lè pa. Ọmọ Olúkòyí.